الجنه مصابوسي فيكم. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فلا أجر أكبر. تمادى ولا يعنك كل الأواذل فربك كاف أبدأ حين يسحر. تمادى أيا من حاز فصلة خاتب بنشر كتاب الله فالله يشكر. تمادى برفاك الأنام بدعوة تسد وتحمي عن ضلال ستهجر. تمادى بعيد السبيل لسالك فذلك صنع الأنبياء المنشر. يكيك إله الخلق دوما بحرزه زنون ذوي الأشرار تورا ويسر. أعوذ بالله من الشيطان الرجيم. زنون ذوي الأشرار تورا. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أنا باك ولا دبي. على دبي. أبي أنك وماري كاسي. ماري كاسي. أبي أنك وأبو أجي. أبو أجي. أبي أنك وأكلك. أكلك. تيوزي بوالسني باك. بزوكو لو وايو. صبدي بو. Ọlọ́run ló ṣe wọ́n ní pínpínpín tàbí ẹ̀sọ́jú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rọ̀ ju ká gbé ṣùgbẹ́gẹ́ lọ. Àwọn àfáàwà ò ní rábùrú ẹlẹ́ àfáàwà ò ní jí. Àwa náà ti wọ́n kọ́ ká máa máa ní. Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahán ajájá kó fún mi lẹ́gbẹ̀rún ọgá àpọ̀nlé afá mi ni ó sì máa ṣe. Ọlọ́run bá wà lu kòrónà pa kòrónà ọkọ oṣù bẹ́ẹ̀ ló bá jẹ́ sáàtì àmàmà jẹ́ kóró páyé. Kamali ṣe rere nílé ayé. Adama ṣe rere nílé ayé. Abuaji ṣe rere nílé ayé. Alimi ṣe rere nílé ayé. Alọti lọta abọtibọ. Gbogbo ẹ ló sì yọ lára àwọn ọmọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbẹ̀nẹ́gbẹ̀nẹ́. Àwọn afá ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọ̀nù ọlọ́run àánú ọlọ́run àfẹ́ríjì ọlọ́run ìfàyàbalẹ̀ ọlọ́run ìyẹn afẹ́ ìfọkànbalẹ̀ kẹsùn dùnú. Ìmí ọlọ́run ó dúró tí ń sẹ̀ yóò ní ìbàjẹ́. Ọlọ́run fi kún fún àwọn afá bẹ́ẹ̀ yẹn bá kí tó bá dáa
ti enu si ne ba je waju olohun bismillah ikun huwa allah aba to ga ara sala won ba yin ati bo tan alabosi la ilaha illa allah ati bo tan alabosi a'udhu billahi minash shaitanir rajim allah si afale bismillahir rahmanir rahim oya a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim all right wa bi nasta'in rabbi zidni ilma فلن نسيان الذين أرسل إليهم ولن نسيان المرسلين الله أكبر ولن نسيان المرسلين القرآن ينصرف كلو بابا قال ان فلا ننسى ان الذين ارسل اليهم فلا ننسى ان الذين ارسل اليهم كك النبي انا سلام وباين اولون غبغلو نا وا نعم بكلمه التوكيد التوكيد يعني aba baba okan pa so ni ara won nabi olohun si yan yan gbogbo won nabi olohun gbogbo ni ta ara won jise olohun si yan yan ara won si yan yan gbogbo ni ta won saabe jise fun yan yan ti won jise fun yan yan gbogbo ni ta won afa jise fun yan yan ti won jise fun yan yan gbogbo won ta ara won si abi won lere je won jise fun yan abi won jise ala nasi ala ma ba liyan dina ursila aje abi won je beni wala nasi ala nal mursali fala nasi ala nal ladina ursila ilayhi اي الامم ان اجابتهم الرسل اكرمكم الله ان اجابتهم الرسل بابا اكرمكم الكريم اما ده انا سي وجي سفو يي انما هو جه اسي ولا فو فو بو لا وي اغبو اغبا ني ابي اغبو اكو ابي ابي سي يايا اغبو اغبا وان جي سي يين مو ني ابي يين مو ابي اغبو اكو وعملهم فيما بلغهم ise wo le fi ise ti won je fun yin kile fi se won sa je esigbo kile wa fi se se lo ise wo gangan le fi se le se wala nasi ala nal mursalin anil ibulali awon ta tun wa ran si won na gbogbo anabi olorun la bi le re pe so jise gbogbo won jise olorun a bi le re so jise awon afa gbogbo ya afa a bi le re so jise bo wa je bo lo je bo lo je ona wo lo gba je bo lo je فلا نسألن الذين أرسل إليهم أريسا موسى توجة بولو جة بولو جة نسألن المرسلين توجة بلا تيجي جبني توري تمي ولا بيمو تيني كوجة سب مو تيرا ولا جة أبو جان توري أقواله أوجة نسألن المرسلين أوجة بلا تيرا أبو جان توري أقواله abo je nitori aye abo je nitori kawo ye ni se onitan wo le ma yin omo funse omo ke ugan mursalina ba ti bi awon ta ran ni se be la bi awon ta ran won si ba ti bi awon ta ran won si la bi awon ta ran kaluku ni oja ju eyin allahu akbar ba ke bo kunrin falanaku sanna alayhim bi ilmin فلنقصن عليهم بعلم وما كنا غائبين الله اكبر وما كنا غائبين قالوا ني قالوا نقصن عليهم بعلم كك النبي صلى الله عليه وسلم قالوا ني اه لنخبرنهم عن علم بما فعلوا ايه ندام ما بالو اوغو الله عفوا نيرو pelu gbogbo nti won se lai pelu mimo tawo lohun to wa be ti won gba aye se wu wala naqsan alayhi afun won niro afun won niro ogbo za nu na muso ike ilimi gbogbo nti won se pelu mimo si awo lohun aye han won wala naqsan alayhi bi ilmi abai baba eni o sere ni ma se bi olohun be be eni o se kan ko eni o se ka mo mo si eni o sadua eni o se pe mo mo si ẹni o tun tọmọ la keji se mọmọ si ẹni o ba tọmọ la keji jẹ ẹni o ba teyan jẹ mọmọ si ẹni o duro ba teyan jẹ atẹni o joko ẹni o sanu eyan mọmọ si ọlọmọ si ẹni o sabosi fọmọ la keji mọmọ si ọlọmọ si ẹni o gbalabosi ilẹ kuro lọwọ onira ọmọ si ẹni o tun rabosi lọwọ leri ẹ tun rabosi yẹn se mọmọ si fọlẹ ne kun sanna ale ẹni o sabosi fọgbọwọ leri abosi ọlọmọ si ok
kake anabi eni sagbako eni o taye se mo mo si eni o baye je olodum mo si eni o baye je mo mo si oye si ki lo je mo si o ma kun nega ibi wa ma kun na go ibi kake anabi wa ma kun nega ibi na awon lohun se nti o se nbe wa ma kun na ga ibi wa ma kun na ga ibi na o ma bi e ma ki o si nbe gbogbo e lo ye si ibi kake anabi ara sala won ba yin wa ma kun na ga ibi na ani ibulage rusuli la ilaha illa wal umam al khaliya to ri olohun ogbo baba fi ma amelu awon olohun be nbe amenbe nigba to dise wa ta ran se n dise re se mu se ta ise ta ran tin je fun gogbo aye tin je fun indo gongo abayi baba boda wal umam al khaliya awon to tin lo n awon ejo eh oh abayi fi ma amelu to gba yin won se awon olohun mo ama o soju wa na awon to ti wa tawo to wa ba ibi awon jo anabi nu amasi won amasi won awon jo anabi musa amasi awon ti musa awon jo anabi isa amasi awon ti musa olodum amasi awon jo anabi ibrahim amasi awon ti yunusa olodum amasi awon ti jo anabi yusufu amasi oye olodum si awon jo anabi suleiman amasi wal umam al khaliya nu fi ma amilu awon to ti lo bona won ta wa na balaye Nigeria ina eh amasi gbogbo ti won ti lo ti won ti lo ina taye se olodum amasi eni o baye je olodum amasi olodum amasi gbogbo ojo kaluku bi kaluku ti se won ko si ta olodum amasi o ma kun nega yi na ta wa o ba mi so ba ti o se nbe o kaka nabi ara sala won ba o ba mi so ba ti o se nbe ma ke bo kun wale wasinu wale wasinu wale wasinu all right ya o ma izinil haq madalla inallah takulati mawazinuhu fa ulaika humul muflihu wal wasinu lil amali scale ti won bi won won ise kaluku eh wal wasinu kake nabi ara sala won ba yin scale ta fi won se kaluku ti won bi won kan wi won ta won se boda ke se se nikan la won ki la tun won awon eyan ye a tun won yan en ti oba nbe ti ma won eyan bo ti won yan la kiyama lona wo kake nabi baba ara sala won e no ba lo bi ta bi kila ti ma rele ben bi ta bi kila ti ma rele e ta ma rele un to ba be rele ben won wa po simenti won ma ye pe ile du lele lai ti bo mi si won bo mi sabe lele kuru ni lele kuru ele kuru wo se ni gari la sanu kake anabi baba won won mi si lele kuru won se wa jo won jo to nti simenti are eh won wa ku won ku bayi e ti o ba ti da won danu kake anabi baba to ba dali kiyama ni olorun pa malaika la se pe gbogbo en to pere la le umar nabi muhammad e jo won atokunre atobirin e da won nu ajo e da won sinu e da won sinu ajo kake anabi baba isalere aljanna ni to odi keji lohun ina ina ye oye ma jo oye jo o mo wa jo ala ni ari yo bo sali janna ala ni adaada yo mo bole nu ajo eni oro legbe eni sere yo bo eni ti okan rari yo mo bole eni ti o ma ke ta se aljanna ni o mo bo si yo ma bo si se aljanna ni o mo bo si eni ti o mo yan gba loju aljanna ni o mo bo si yo mo yan pa lekun kake anabi baba afare yo bo sali janna kake anabi baba afare daada yo bo sali janna yo bo sali janna iya re yo bo sali janna baba re yo bo sali janna omo re yo bo sali janna omo ke wure yo bo sali janna omo ke ajana si re yo bo sali janna abe wa si re yo bo sali janna mamu re yo bo sali ladani re no bo sali janna kake anabi ara wa si re yo bo sali janna wal wasinu awon to ba ku bi eta awon eta eh awon eta be nabi ki o ni bi bole ni bo do awon si kake anabi baba won da sinu na wi ko wesi alabo si o ni bo nu ajo ko tori ko gboro bo sali janna won da sinu na ni wi o di lede si onijagbo o ni bo sali janna eta ni won da sinu na ni wi awon o suta kẹni mọ ni o ni bọ sinu aljanna tori ita ni wọn da sinu na ni wi la ilaha illa afa yi baba afa to ga ọlọrun o se rọrun o ni osun won ta fi won se o sun won bi won ta la won se gege yauma idinil haq kaka nabi baba yauma alqiyamah boko ijo un la nso o sun won ta la fi won se atiyan la aljanna la alqiyamah al haqu odododi gaskiya ni yauma idinil haq e da ko jadu e jawo gboda bo la se billiard bo la se billiard ajo nibe un afi ko royo dejo nibo afi ko di court nibo olopa yi le le fulowo ti o gba olopa aye ni o se pare abayi baba awon lawyer yi won lo ra dejo won be ni eh eh
Afa to ga an sala won bayin gbo awon to ba ti firi baun to won we laasa ti won yo ndogo ise re da irin re da oro re da iwo yan re da ibaye se re da odun a wo gbogbo ekele a ri ko balance o balance o wa okay o ka ke nabi baba ika omo ni mu fuli Allah awon to ba ti ri baun to sun won se ri won lo te won ju osun won se gulo o gbo baba awon ni won jere Allahu akbar anwa sori re wala alifa yusuna bil janna Allahu akbar ani won jere aljanna ogbo baba ona mo bole sinu ajo aljanna mo bo si be aljanna mo bo si baun be aljanna be okunri ma ke wo faula ika umul muflihun ama wa man khaf fati ani khaf fatima wazinuhu kaka nabi ala sala won ba yin osun won tere re ba wa kere to ba fuye te gbe taburi lo ba won ani khaf fatima wazinuhu ogbo o man khaf fatima wazinuhu bi sayyiat te pe ise mure lopo opo ise re wa kere olo haji la kan ri olo inkirun la kan ri ingbawe la kan ri ingbawe la kan ri ise dada la kan ri iyo saka la kan ri ise sara la kan ri baba ama ko ko ni ko da fe lo mi la re ai ele se subhanallah pue ka ka nabi baba ko wa si tamu ti ora yi lati bi ba ti yeje ah ko si gba ti ora yi gbo nta ma ka pe yan fi sori gule ni be lare eh oni pa ni jamba eh oni keta tembele ko legan egan o tun la di okan bu o tun la n to ko gbe ni wa ni pe oni keni mani o tun wa jalabu se yan subhanallah baba to wa re n ti o ba ti yeje o tun ran lowo eh agba ko pe lowe o afa ndia o se le yi ni ko yi si ni bayi mo ka le ke fun lowo soro e ma wori e be lada e ma lu emi ko e bayi mo lowo e ma lu eto e ma lu ayi mu lora ki lorun male ipa yo kan ipa mi loka be ni mo le mu ani pa tun loka ah ya wa ki lorun male ya wa ki lorun male ah bo ti pa yen koni se yen eh bo ti yo yen se koni se yen bo ti gba ko lowo yen koni se yen bo ti ran yen lewon koni se yen bo ti ba tomo koni je koni se yen bo ti ba tomo benije koni se yen o ka ka se bi lagbaja lo won ti o sai ti ese mu gbe we lo fun lo sayen ise ri re wa o wa kiri ise bu re wa tewon aulaika alladhina khasiru anfusahum afa yi ana sala won ba yin olo lawon ni won lusi awon ni won padanu won fe ri gun khasiru ayo jo bi taya awon la pe ni waste product waste product be ni won waste won lusi e bi ara won won padanu kan won waye khasiru anfusahum nabi ana sala won ba yin won padanu kan won bi awon aje ko nje ode ogbo baba won padanu pa won waye won sofu e won sofu yi waye won sofu yi eyan won sofu kan won bi won won padanu won sofu kan won to won won sofu ko na ni lari olohun o ka ka nabi baba siru anfusahum o abayi eni damu won lose life are o waste product ni bi ma kanu bi ayatina yazlimu bi ma kanu nitori pe won ta wi yen yazili muna bi ayatina yani yajhaduna bi hayatina yajhaduna bi ayatillah akramakum allah abayi baba won se kini won jiyan won takororo won yi ba mi ni tabosi won yi ba mi ni tabosi nbe lo wa fa na o ba mu gbedu are ran bi afa ba sabosi tan wala anakun eh be rolohun ani kini won so be ma kini gbo gora nabi kan ah mo bi atiri o kilo wi ah ba be bi tira nabi kan kila nabi wi do alo hun hadisi kan sa nabi lohun bo le wi al maasi la yuraddu li wilaya won agba ko hadisi nu eleri bu hadisi bo lo hun sa nabi lohun al maasi eh al maasi la yuraddu li wilaya eh agba ko hadisi se jaku jaku ni eh wa ne ka ba di ori olohun ah hadisi tinurun ah ah te banu tira nabi ba pade un tira nabi baba o no aje mutara kun ni kawa e ja mu wa to je ogun tari ya labosi
kila ti botan re mo lo re ja si mo lo re ja si bo lo rin abosi ta lo se al mardabi hayyakum allah bismillah bada rajul yahki qissatahu arakuni kan oun lo bere lati gbitan ara re tori gbogbo arakuni tin wi olowo kan ni alapa kan ni be ni lati bi ejika ni ayin o ti sapa nbe obu se yanya won re ku so ngbo baba gbogbo ni to ba ti wari bo lori esi ti o fo na fun ibara ti ma se fun ani ni pe man ro ani ere ba ti ri mi o fala yadhlimanna ahada ma sa bo si be ni kankan ni o ma be wa ti sa bo si o sori mi sori mi so sa ri pe ko sa pa kan be ma sa bo si o abo si na je lapa kan o papa je o kankan nabi baba bi ti ma so nu baba yaqulu ar-rajulu innahu kana yusa'iru adh-dhalimina ala in pita ra re baba abai baba olohun je nikan ti ma ra labo si lowo ala zulmi him ala nnas ta ba fe sabu si ba won yen ohun lo won tun epe to yo satileyin ti ya won satileyin fun ti ya oda be wa kana ori se se sarahum zulman abai baba ama n to pa mo ba won yen lara won tun omo ipo n gbe fun ra ogbo n tari ga labo si lo la ilaha illallah ohun ni se won yen si ile to n ko abo si lo won ko ah oko to n ni abo si lo won ra abo si ni aso to n mo abo si lo won si ni owo gbogbo to gboro omo to n bi abo si lo won e bi yawo to ni abo si lo won be oda be ohun ni se meji si abo si lo won yun na da o pe baba wa fi yawmi min al ayani ojo kan na ojo bainama huwa yasiru ala shati in nahar olohun rin lo ohun wa gba odo lo ohun rin leti bebe odo eti bebe leti bebe odo lo rin wa asyadan faqira bon ti wa debi kan ohun wa ri talaka olohun ti n dedu e ti o ni ga ti o ni ko adedu ni ta won pe yan adedu na awon ti ma dedu eja ni won pe ni adedu adedu so abayi baba ohun wa ri adedu kan to je taliko olohun ti n dedu eja qad qama bi istiyadi samakatin kabira abayi ohun tin wo ni teju wo sodo igba ti o mo fakini jade lo ba gbe eja lala buhaya eja buhaya eja to ku eja ana waro zalimu ila samaka ala bo si si wo pe ah eja lala talika wa qad ajabati oyi afai o se le mo ke ojo loju eja to talika ilo padu eja eja to bo ni o se eja to bi opo e wa n pere magore o magore o ah tula gbogbo ba ni lo gba tula ewelegbo ma ko ma gore o lewu elele o gbo o se le mo o wa jo loju baba ila soyad baba yi olo ba lo ka baba adedo yi ma taliko olo wa qala lahu bi uslubin had bo afa to ga baba olo wa nso fun pelu ise si to le ohun beru ohun beru o be ku la mo be du owo banga ya kana ya hada oya banga ya o be ku ni abo be lo o fo do ba be lowo gbeja ile a se be wa ku wa ku ma pa e ma jeja leyin e ma jeja ma tun pa e ma de tun jeja kiro si ori sari e ma ti dana eja babo farada alayhi sayyad qailan talika iwa dikan talika lo e tani wo le hun adedo ni ba ni won so fun pe ah ko se be sori n to be gba lowo mi yi to be gba yi ah o nja omo mi tolorun pese fun won ni ebi n pa won le ori won mo iwa dedo omo ke ki n be le mo n be le da ku mo gbeja yi lo da ku sanu mi eleri bu egbo sanu mi tori olorun won ni ka fa ma bi darbihi oh oh olopa abayi oko gbadugo o n ba do n ba ko gbadugo kola ore ke mo se re ni mo bere wa na o le gbe lo bere de ti bi o ti yo ladugo mi ah ibo ni wa wa ti mi ti yo o le yo ma bi ko mi lo be je te bi o ti yo ya la je Ọlọ́run o ah o kilo nse o okere o bi ti kilo nse Ọlọ́run ba gbe gbadugo gbola wa akhadha minhu bil quwwati wal ghadab abayi baba na se lowo bayi o ba gbe ja lowo re ni tagbara tagbara ti binu o lu agbara le lori o fi gba wa ma do fi tariki abayi Ọlọ́run ba lo do o n ba ti e lo o ma n ba to n lo baba ni ma huwa yamshi ila manzili o o baba bo n ti meri le po n lo le talika n lo le pelu banu je o n lo le pelu bo n ti won meri le le ohun lole qamat as-samakatu bi'add yadihi 'addatan qawiyya abayi baba ohun mo to si eja yi o ji ka o ke de huya ni ani po kai baba se won lo je paka 'addatan qawiyya ni bubu je to ni agbara e sanu o bu hun je tara wa indama wasala ila manzili baba o gbo se in bo yi ile sunule alqa biha min yadihi ohun mo gbo afayi baba
inu san bi wuni bo te to jule e ja to ri o tun pa ola tapa ko rabati ala ibaha o tun pa ola tapa ko mu o tun geje atapa ko o tun geje okay watasabbat lahu fi alamin shadid aba do ga an salawa ba yin baba o lo ba di ora ala deba titariro titariro to le bi e ja ti geje be afa yi o ba do wo yi mo hatta innahu lam yastati laylatahu an yanama afa yi o ni de bi pe la le jona ti le fun ma ko so ru min shiddati al alami ni bi agba ko ri tariro to wuri atara te ga e ja ge o je lata papo yi wa fi sabahi afa ni gba ti le mo dhahaba ar-rajulu ila at-tabibi o ba gbele doctor lo hospital ya doctor e gba mi o o ti dana de o e ja lo bu mi je gba mi o isun ti le fi me gba mi o gba won o fa qala la at-tabib in gba doctor o ye wu dada ti o wo so tun ti o so lo ba so ku pe innahu yajibu an yuqta'a ibhamuhu fawran o sin tawon le se abi ka ge owo ni ka kia bayi abi ka won gi atapa ko yo abi ka won gi apata ya ni kia kia bayi abi ka won gi babela la afia wa idha tadhara aktharo baba ni ko tun wo die si ina limum ko ma ti ja ge bayi tarra ila qat'i dhira'ihi bil kamil ororu ko para wa ka di gugu apa de ka gidan a oro ni o je ka si o baba ni ko fi le die di kan o ni la pa mo o para di gugu apa o so fo apa re o dhahaba ar-rajulu ila manzilihi doctor muhtaron fi amri lo ba lo le ngba to dele muhtaron fi amri ke tin da mu ko afa tin da mu ko lo ala mari ko ke o ba dun diri madha yuqarriru ko man kilo ya ko wo se kini o se ga ko man ko ye ma ba re eya e o se ba kama gi lo ko fe afa lo ka nabi tun be ka ka nabi baba be o gi lo ko se ba ko si la via la ri be lo wa bi mururi sa'ati gbogbo awon time gbogbo awon kati wakati olomo lo bada atiyaduhu bi kamilha tu'limuhu alaman shadida abada ku ni bi atanpako o kari gbogbo tin jo owo complete owo oko ja bi won ti ge owo de bi gbogbo owo gbogbo e wa jo gbadu mo ni ro ni po si wahala me o jere abosi gbogbo man tasharo al alam fi sa'idi gbo se baba gbogbo tita riro ni o pada wa de bi gbon e pada wa tun lo bi ejika fa dhahaba ar-rajul yastaghithu bi at-tabib baba ko ketta bu ka bi lo ba doctor doctor mo de o bawo miran dakun mo de gbogbo to ba le se ma wa se o dami o iku de o doctor ni sawo fa nasaha at-tabib bi qati'i yadihi ila al-mirfaq doctor ni se gbododo sa o ti koja bi aru tele o baba ge nisin igbon lati ge dede gbon ni lati ge baba ge nisin dede gbon lati ge wa fi'lan qarrara ar-rajul hadhihi al-marrata baba وفعلا وفعلا نسي ما دي قرر الرجل هذه المره ان يخضع لنصح الطبيب يا سنا دي بي دكتور انتو وي موتي با موتي با لا في اوا نو ما سي نسي سنت اغبادو اجي وقام بقطع يده الى المرفق بابا بابا جي وجي لا تبي دون ياك كاسا وجي لا با او جيري ابوسي بابا وجي على ابوسي لا با لا تبي دون ياك الى المرفق لا تبي دون سي وجي باي باي انتو وتي سكوني بابا wa min shiddati al-alam mibbi agbako ti tariro tin dawore wa lamma al-alam lam yatawaqqaf qad do yi tun age lapa ni bi gbon ya yi ta ro pe ti tariro yi do ro pe yo tan be ni in ba tun po si lo tun le si ita kokoro wa antasharo ila al-adu apa yi bi mo ti de bi ejika o bu se do du ku da su le lati bi apa yoku ni bi ejika o tun de bi ejika o lagbaju ya ko tun age lo o da ba hun wa asbaha akthar wa ashad mimma madu kosu kowo osojo kowo si duwo ojo jeun oro gbo ko ri ni robo ku o le o tun tayo n to ti koja o ri ki ko ri bi rin babo fa qala lahu at-tabib baba tun sale ba doctor e gba mi eleyi re tun lo gba mo tun de wo na lo dara fi o de o doctor ba tun so fun alayka an tuqta ayaduka min katfika so vela la fia to gba dun afi ka ge lati bi ejika o da pari afi ka ge yo la yantashu al-amru fi jasadika to ri ba ba tete ge yo pa ka li gba re o agbara wa ja eri re po gba re yo pa da din ta pa da wa ge die die eh a ge edo a ge aya wa fi'la o ni o ya e ma ge ba ge bi qati'i dhira'ihi baba tun ge ibe jikani ayi won ge ogba papo won ge gbogbo orukun na ko be patapata babo wa hina ma kana an-nas yas'alunahu an sababi qati'i yadi bawo ya baba bi baba padire e se o bi bayi amayi tele
ko lo se ri bayi gbogbo last day pa yin le last day kono gbogbo jeta e la pa gan ki o ge ah gbogbo last day lo se yin a gbogbo le da yin lona ki lo se yin gan ki lo ke la na rajul yujib baba wa da won lohun yo mo wa pe innahu sahibu sama baba eleja ni o lo ge lowo o e gba mi o innahu sahibu sama baba de du eja ni mo sa gba ko re o innahu sahibu sama baba de du eja ni mo sa gba ko re o alawo ida ko ba sa gba ko tan ti mo si yo genu ذكر هذا الرجل قصته لأحد الشيوخ o pade okan ninu awon afa ija afa la lanu madalla o bi pe kilo se kilo si wa ti babe leja wa salaye n to fi mu te ji olowo kilo si ogan kilo du wa ti babe leja fa qala lahu ash-shaykh o wa ka o pitan o salaye re mo ti ri ni o n ba lodo o n jagbe mo o n hale mo o sa si ja ba o tu pa leja n ba wa so fa afa kan afa wa ni so fa qala lahu ash-shaykh law kunta dhahabta min al-bidayati ila sahibi as-samaka o ma si pinjo kini ana to gbe ja gbeja ni gbajamba eh to si banuje lole tinu re o to ba runu kuwada to si lo ka mali ni wastahlalta minhu aba kora ibadi gbara kora ibayo ni ibabu o ba le ja ko ba to mu ni wo aba yi baba koda to si wayo nu re yona ni la ma kuti ba se ri re o ba ti gbe olo to ba po wayo nu re yo kiri eh eh o ba ti ja la pa kan to lo le wa yonu e to la ma kuti ati yadu o ba ti gbe olowo luni aba re o ba ti ge o ba ti gbe ola pa luni wa nasahahu bil dhahab ilayhi aman sibe sibe na be ba na ye ke ba je ti o sibe mo yi o yi o tumo si ko ti gbadun o won tun le ge ri o wa ba be le ja lo wa to la bi ri do lo le wa yo nu re lo to afori ji lo le wa wa afu lo le wa afori ji atamuju ku lo ba be le ja hatta la yantashi wal alam fi baki jasadi to ba se be eh o se se ki agbakun ni ra yo kari gbugbu ara re la ilaha illallah خرج الرجل يبحث عن صاحب السمكة في البلاد يبحث عن صاحب السمكة في البلاد ما هو بيلجا كاكري لا ني ادكو دي تولاس بابا ني واونا بابا لا وانتي ماري اتو لو بيو اتو لو بيو ها بابا يا اتو لو بيو ما سا وان جو اونو كونو فو وان وا بابا وان سي وحالا انا وان دامو وان سي وحالا انكو با كودي انكو لين كودي تا وجادا تي توفيري مادان فواقع على قدمي بتيري بابا يدي اولولي افا اولولي فو بابا لي كنن بابا لي يقبلها من كيس بابا يليس من كيس وان كيس يسه ويبكي بكاء شديدا نتانو تانو علابو سي وان سوكون ادو بابا ليجا لكو تو لي ويبكي بكاء شديدا نتان سوكون لكو تو لي لكو تو لي تحلفه بالله او افا ان وان فلوغ بابا ان يعفو عنه ويسامحه دكو موجو كو فريجي مي توري اولو سانو علابو سي نيجيريا نا سو سانو مي سانو مي سانو مي غامي بوغبو علابو سي ايي ني نيجيريا ني كاكو wa mo ni ama sabi ta wa ni ko ni lo firi ko ni bo afa yi yo gbesin yo gba alabosi olowo yo gbesin ko ni bo alabosi gomina yo gbesin yo gbesin alabosi president alabosi senator yo gbesin yo gbesin alabosi onari boss of rep yo gbesin yo gbesin alabosi onari boss of state yo gbesin yo gbesin baba awon council chairman won gbesin won gbesin alabosi nu won ni o be yo alabosi afi wa si yo gbesin yo gbesin ogbo alabosi imamu yo gbesin yo gbesin alabosi komisanna yo gbesin alabosi janma na gbesin gaga nabi alabosi sa yo gbesin mo ti ma gba gaga nabi emi tele yi fata'ajjaba minhu alabosi alase lati yo gbesin ko ni gbesin kini gaga nabi alabosi ladari yo gbesin yo gbesin ogbo alabosi proprietor yo gbesin yo gbesin alabosi provosi yo gbesin alabosi marketer na gbesin gaga nabi alabosi lecturer yo gbesin yo gbesin alabosi cameraman na gbesin gaga nabi alabosi carpenter yo gbesin oni lo fi alabosi weather na gba gaga nabi alabosi bricklayer oni lo fi yo gbesin osmati to ro si ho ogbo gbogbo alabosi aye oni lo firi wa yasahlifuhu billah baba iwo fola won babe an ya afu anhu wa yasami tori ti mi ko si moju ko sa moju sanu mi ya fi dakun dakun fa sa se ni kaba min fi'li ni won ye baba eleja leni pe kini se wa sa'alahu man ant ni won ma ri bi we ni man ant abe ti mu kile adiman se bi kilo bi se bi abe la man ni o ma e lo njo akoko ti e mo oluwa o e jo wa tani tale man ant
tani fa ajabahu ar-rajul ha okuni wadalum ana alladhi akhadhtu minka samakataka bil quwwa emi leni to gba eja lowo re lodun jo kiri ti mo tu gba olodun wa dhakara lahu qissatahu bil kamil o wa pa gbogbo ta gba ko to se lati bere bo ti rin bo ti ni be ja se geje la ko se geje le keji be se nge lara die die o wa gede die die o wa patere fun wa ni babele ba amura di won gede bi emi lo to ranti fa qala lahu sahibu samaka babele ja wa so fun pe innahu qad samaha so ribo ti wa wo bi yo wallahi mo moju ko fun o mo ya fi mo to beri je o o gba gbe to se se ri wa sala ilayhi min bala abai to ri da ti to ti so e gan ti koja be ah o ti koja be e mo ti ri agba ko to se ko ti koja be ah ke la to se mo a fe ri je wallahi wo le ari ga tolorun mo yo ni si o mo fe ri je mo ya fi re mo gbe yo ku ma lo abai baba fa sa'alahu ar-rajul yo mo wa lo o wa ni kin to mo lo e da ku mo ni beere kan sa mo ni beere ida kana qada'a alayhi yawma akhadhaha minhu bil quwwa ni joti mo gba eja lowo yi pelu agbara to tun pelu agidiun se pe jona abe sa ba ar-rajul na'am ara ti won to o le jo bi e pe amo mu wi kini kan kini mo wi qultu waqtaha oni time gba to sa lasiko ba un tinu mi ba je o mi le mo to sabosi fun mi to gba ta won mi o je lowo mi to gba agbara bosi le mi lori qultullahu oni mo ni olohun o inna hadha taqawwa alayya bi quwwati akuri yi ori o je mi pa alayya olu agbara re olu agbara le ri bi quwwati ala da'afi ah o si mo pole ni mi ti won lagba rozakotani olu agbara re le mi lori o mo pole ni mi yo tun wa re ni kankan le ri alama rozakotani mulme le ri ese npa ti won olohun pese fun mi te ku olohun lo pese e fun mi ah o gbo ko ni le ri eja yin jona mulme ogba mi ko lo pe eja yin jona aka imi ko laka mi ko lo gbe eja lai mo meja pa ko olohun fi sanu mi ni alama rozakotani mulme le ri pese to pese fun o si gba lowo mi ni tabosi fa ti je mi ya le ri e taka fi olohun mo fe ko fihan mi agbara ti won na to ba ni le du olohun ba lagba o ba ko lagbara o to ba ye ko ba lagba arakun ni lagbara de mi lo o ti ba gbara re mi le mo pe labosi ama du olohun ba wa lagbara du olohun na ba wa lagbara ti ha fa arini qudratuka fi ba mi fi agbara re han le ni ba mi lo agbara ti na le lori je ko mo ko n sa gba ko lara ohun lo ti e fun mi won na lo ti e fun olohun ba lo ti e fun ma jo lo firi ba lo ti e fun ma jo lo be ba lo ti e fun ma jo mu je ma jo lo be enu ti mo wi je ba mu je wa labosi o ko mo mu je laye ma jo mu je ma jo je gbe ma jo mu je gbogbo alabosi aye ni mu je won ni bo alabosi okunrin e ni mu je e ni alabosi obi kake nabi baba alabosi obi e ni mu je won ni mu je ogbo baba alabosi afa e ni mu je e ni mu je alabosi ijoba e ni mu je e ni mu je alabosi olowo e ni mu je e ni mu je alabosi talika olohun e ni mu je alabosi onsowo kake nabi baba alabosi onsowo alabosi onsowo e ni mu je e ni mu je lo firi won e ni bo a ma wo ba ko mi gbona yo se ri sha allah gbogbo mo se mose mo mu je osi o osa ni ti o bi mi osa je gbe o ah ase pamani o se pamani o ngo se ni o dun mo baba ji ye o da ye wala ta ta ki kaida do fi faru bama la ta takir wala ta ta ki kaida do fi faru bama oh afai baba afai agbara to le na ni ma fe mi balẹ leri e kini se kini olohun tola wo si down yo kibo si olohun tola wo si down wala ta ta kini o se ma gbe ma gbe o da da fi faru bama kaka debi baba na sala wo bayi tola wo si down be ni tori ke faru bama melo melo tamutu al-afa'i afa'i melo melo ikuti ma pa weru kwa fania bi ejo bi sebe bi o bi e bi ekun bi amatekun bi kini hun tamutu al-afa'i e iku ka jabu te bayi ni ma pa won mensumu mil aqa o wa keke la so le pa won oh isaju melo bi akeke ba takini o ko ni so aye jona eh ko ni so aye bo ti ma kinkini bi akeke ba te jo la yo kun jona
sha Allah e wa kekele le e wo kini o se wedu toto ah wo ni kin wo se ma se be o afai baba kelewi ida kana rasali ola yo mo ko le rasu ida kana rasali mali ida kana rasali mali Aba yeje tu idere iza kana rasa lime ba umruka fahata aba yi to ba se pe owo owo la kori akori gongo e mi ti e umruka fahata wa sora sora o aba to e owo bala ko oni gongo akori e mi ti e bala ko e wa sora sora nbe ni bi owo ni fi geri wajibi Minali infaki fi gaiwa wa sora ni bi ko ma nawo si bi ti oto manna na kuna ma manna wo si bi ti oto ba ran e ma ka ko ni ran ya ko ni nebo kaka nabi ba ran na le abun ya ko ni ran ba ba ran yen maka joba bi o ni ran ya ko ni ran ya ko mi ran yo ni ran ya maka nebo ba ba ran yen mura ko ni ran ya ko ni ran ya ba ra moto fun talika ba pe njawe fun yen ko ni ran ya ba sa talika ko ni se ko ni se kaka nabi baba dai ama bo o le gbe million ayimaye o le gbe 100 million ka pe ko lo pa enikan la ilaha illa allah egbe si e ari bi ti mo fe lo yo di mi lo ko ni je bi debe e sa pa abayi lo le baba e to si pa yan o le gbe 500 million kale ari gbogbo ona ta gba ko ba fi ba ta fi dugo tan e sa gbe ba won won ma roju ta won ka mo ba ti wa lo kaka nabi baba e so fun re ni be e ri tin nawo re si bi ti oto de na wo so ho to ba ko wo bala gongo lo ba ni ogongo e mi ti e n bala ba ko e wa fa yi wa sora baba sora alei min alei fa ki fi de wa aba yi ko ma nawo si bi ti oto lati gba ko ni nkan e ka mo to dile ka la de won ni ba e le wo gbe je owo ni e ti wo si kanga o si fi sadika le sanu amele gboka lati le gba koni kan to je se tin ele gbowo le ka dugo o ma se mi e tin na sibi ti oto fa baina khilafil la aba yi baba subu yi ma wa subu yi ma ara ka ka nabi baba ni la e wo laarin oru sasu ba e mo laarin gbigba se fun ra won oru oru atasan ataro kutu so oru ataro won na oru ataro ataro wallahi ogun ame ogun wa subu yi ma ara ka ka nabi laarin ame yeji ogun ame mo ele mi o sun dada lale yo jisa ro pelu agba ko ni la ilaha illa allah wa subu yi ma ara ele mi o sun lale pelu afa yo jisa bitu la ton ni ma tin se oluwa mi o subu yi ma ara ko ele mi o sun dada lale ngba ta ba di awon wa ti ya wiri wa subu yi ma ara ele mi o sun ba ta ba di afa yo bo sa re wa subu yi ma ara ko la ni oru ataro ah afa ni ogun be ogun ogun be be o ya kurru ala ila ya yesu ya yesu bil aja baba toga baba ran sala won ba yin o bo se baba yakurru alayna yakurru alayna yakurru alayna yesu hu yesu bil aja o afa yi ran sala won ba yin amo mogun oru ato mogun aro amejeji won ma lo won ma bo won ma lo pelu risi risi awon arise mo la ilaha illallah pelu risi risi awon arise mo lara wa wa ma ra'ani yajir ash-shabab li annani o kaka nabi wa ma ra'ani o ma ra'ani yajir ash-shabab li annani o ma ra'ani o ma hawafa ninu ma ka hawafa ni ko le daru ba mi wa ma ra'ani ko le ko le daru ba mi wa ma ra'ani ko le ko mi la yoke wa ma ra'ani ko le ko ma sun kaka nabi ko le ko fitina ba mi ko le ko ma ko le ko ma jaun ko le ke ma debi ti mo fe de wa ma ra'ani ko le diwo mi ati goke wa ma ra'ani o disturb mi lati se tolorun rara wa ma ra'ani ani o le daru ba mi lojiro shababi li an kaka nabi ka pa won kan awon odo kan ba won eyan kan dale kai kai dale wa dale re ni eh wa dale re ni ya wa ro dale ye kon dale mi ko da imi e riro stop me ra mi kan ba te de ru ba mi ni bu ga zero shababi li an to pe li an ni mi fura mi anisi ah mi
mabo bi ada le khuli min kulli so motiba saba aye ke motiba naju anisitu saba motiba saba motiba la bi ada le khuli ki min kulli ada le khuli min kulli so ibi min kulli so bobo ti motiba si na tele tele odale ni won tele odale na ni won e me ya fa igbe mi ta jo se lati le oju eyan re me wo won won pa da dale odale mo yo nke ta jo se ri eh won pa da dale na ni Afa yi ara solo mo bayi afa jo si ladugo wa pada dale afa baba eni dawo ame ta fin dada for katan ame te mi te mi base wa pada dale bo yi wala isi lai base wa pada dale afa yi eni ba pani kan dale le yo ma mi yo ma le gba mi aya mi ti basa ba sun te ri e ma sa ba mo awon ti mo ni lawon re na gba ko ni won tele ara bu na ni won ta jo si ladugo gba ko ni e agbako ni ejo sade won na ko muse won na so sade won ko muse ejo muse won na kari baba muse ola de won ate ke so dale baba muse ola le nu o ka ka nabi baba master tata anil anami bimazni kun master tata kun master tata eba anil anami bimazni oh allah akbar inna likathir min al wara la aba ni kun master tata kun master tata afa yi anil anil anami anil anami bi ma'azi ma'azini afayi bo bati lagbara mo so gbo baba sun fa wuyan die die ma sun ma yera anil anami bi ma'azini ma yera fa wuyan die die ma sun die die ma yera fa wuyan die die ni won ba inal kathir min al wara la yusu toroporo pin na ko lo se pase oh oh oporopo yen ko se suma o belo mi so ni siri lare ri bu lo se lare ye olohun akeke le lo mi baba yi baba okunrin yi wa adal musa abadal laimi fa innahu aba ni wa adar musa abadal laimi wa adal musa abadal laimi fa innahu sara ni bi ko mo beyan yeye eyan keyan se tori eyan keyan to won fa innahu ani ye bo ti wo yuhudi kama yuhudi sahi ala ajrabu ere kuru yuhudi kama yuhudi sahi ala ajrabu ijala gba ko yan ko je yokoro yuhudi yokoro yokoro kama yuhudi sahi ala ajrabu bere le kuru ti ma ko na to lafia allah ere le kuru bi ti ma ko e kuru are ran ere to lafia ba sa fun alabosi yokoro yokoro ti e bo wa adar min al mazlum so gba ka ka ne baba baba wa adar min al mazlum min zaman so iban wa adar min al mazlum zaman so iban kaka nabi baba ni sora min al mazlum so ngbo fala bosi sora so ngbo zaman so iban so ngbo baba wa adar zaman so iban akrabo ku so ngbo emi tele sora ni bi epe abi ni bi ofa ni bi so ngbo ni bi ofa abi ni bi epe so ngbo min al mazlum ti eni asabo si fun base zai ban to epe atamata se ni lese lese o ti ka sọgbọ sọra fún ọ sọra kẹkọ sí kílẹ̀ wá sí kílẹ̀ wá sí o ní nǹkan kẹjú sàmúyẹ fún yọ fọ ní bàbá ìṣẹ́pẹ́ bàbá ìṣẹ́pẹ́ ọlọ́run ọgbà tiẹ́ bọ wà lọ lè mọ̀ la gbogbo èpè tọ́ bá sí ọlọ́run ní dànù yọ ọsẹ ní mọtí ọlọ́run fàṣẹ sílẹ̀ kẹrẹ ọkọ jà ń sẹsẹ ń yọ ọsẹ lápò bàbá yìí sọra gbogbo èpè tẹni tẹ sàbò sí mú tẹ yẹn jẹ tọ́ bá sẹ atamata se kanabi ewo awon ijoba yin ewo ijoba yin ewo ijoba nigeria ewo wo abosi to se fa awon nigeria
o ma nigeria gbo se pe afa yi olohun wa mu pe na se bi omo se o se o da ruwa olohun kaka nabi o de ku kokoro kekere nga ti o se bo juri ka bi o si lo won pe ni corona virus allah o wa de si won awon ni npa talika me npa talika me lo e so fun awa lo ba ni tinrin ki tin je gbe ki te o bi ani ka won mo fowo ka mo bomu were fowo were bomu were me lo ni corona virus ko si were bi san ba gbe si aye ti e lo ni wa hadari min al mazlu ani jo te tin test corona virus se ta wo ya wa positive were me lo ti wa positive e wa mu were tin lo wa ka wo wo ko si e so fun mi were me lo ti wa positive ko si owo si bomu awon gomina o wa positive fowo awon president oh positive ben zango baba awon deputy governor oh positive won wa awon senator oh positive eh awon arebu oh positive e pe talika ni bayi ja e pe talika ni o n te le se te se dali e bayi ja to ese be ni kaka nabi baba olorun e so ra ni bi e pe atamata se eni te sabo si fun e so ra nbe e ba e wa lo le mo pe gbogbo ipe ta gbogbo ipe to ba se olorun ni danu allahu akbar sanu zo se wa si o be wa si la se yo alabo si sanu zo kilo fun ki o jawo wa na ja na si o atele ba wa si ro agba gbogbo olori mo wi temi wa si o be ni o abal barka ni be mi jawo sanu zo ni da nabi mo wi fun oju awi o awi ti wa o alabo si igboro mo wi fun o awi alabo si oko mo wi fun o awi ti e na alabo si gomina mo wi fun o awi ti e alabo si afa mo wi fun o awi ti e na alabo si o alabo si imamu mo wi fun o alabo si oko leri yawe awi fun o alabo si yawe lodo oko e mo wi fun o awi fun o na alabo si oko leri mo wi fun e o awi ti e na o alabo si baba leri awon omo mo wi fun e awi ti e na alabo si omo leri babe mo wi fun e won na got e emi ti se wa si be alabo si o bọ́lọ̀ gbá ni kò lè gba wá sí ìmí tí mo ṣe yìí bọ́ ọjọ́ òbí àgbò sí tó sì lò ó kò lè bà ní àtibọ̀tán ẹ̀rí kọjá ọkọ̀ǹbí wà níbi àbò sí bọ́lọ̀ gbá ni kò lè gba wá sí ìmí kò lò ó ọ́ látibọ̀tán ẹ̀rí ọ́ sọ rẹ o àbá yìí kò lè gba wá sí sọ́ngbọ́ agila olófin ni eléri jù mayu bá ò ní téèyàn ta awo yu habu abi téèyàn apá wọ yu habu abi téèyàn fi tó rẹ mo ti ta fún ẹ sọ́ngbọ́ mo tún fi tọ́ lọ rẹ bọ́ọ̀ bá lò ọmọ láti bọ̀ tán rẹ. ó sori re nbẹ ó jèrè bọ bàbá àrùnsọlá ọba yín yóò ṣe kíni yóò jèrè bọ bẹẹ yóò sì sọ dáadáa gbogbo alábòsí. Bóòlù àtibọ̀tán yóò ti rí. Bóòlù àtibọ̀tán wo rí àtibọ̀tán alábòsí náà. Àtibọ̀tán alábòsí bòyí ló ti rí. Bóòlù ni ó rí. Ní ẹlẹ́jà ń kọ wákàtí. Bóòlù ẹ̀kọ́. Ó ó àfàtọ́ ga. Àrùnsọ́lá wọn bá yín. Màṣá bó sí ìfẹ́ nìkan èèyàn wa. Tìrìn wọ́n wọ́n tì wọ́n wọ́n. Màṣá bó sí ìfẹ́ nìkan èèyàn wa. Èèyàn wa. Gbogbo ntọ́lọ̀ ń bá bùn ẹ tara àyè ma ẹ mà. Ọ̀gbọ́. Bàbá. Gbogbo ntọ́lọ̀ ń bá bùn ẹ tara àyè ma ẹ mà. Àyè ma ẹ mà. Màṣá bó sí ìfẹ́ nìkan rántí aláhù. Rántí aláhù. Tó bá lànà tó tún lò ní magbàgbé tó márò. Magbàgbé. Tó bá fẹ́ kó ní àtọ̀là kò sùn wọn dáadáa. Tó tún fẹ́ jẹ́ ọ̀kan nínú ọmọ àlìjánà. Tọ̀tún fẹ́ jẹ́ ọ̀kan nínú ọmọ àlìjánà. Màṣá bó sí ìfẹ́ nìkan èèyàn wa. Màṣá bó sí ìfẹ́ nìkan èèyàn wa. Màṣá bó sí ìfẹ́ nìkan èèyàn wa. Gbogbo ntọ́lọ̀ ń bá bùn wẹ́ tara àyè mọ ẹ mọ̀. Màṣá bó sí ìfẹ́ nìkan hàn ti aláwù. Tó bá lànà tó tún lòní gbàgbé tùmárò. Tó bá fẹ́ kó ní àtọ̀là kò sùn wọn dáadáa. Tó tún fẹ́ jẹ́ ọ̀kan nínú ọmọ àlìjánà. Màṣá bó sí ìfẹ́ nìkan èèyàn wa. Èpè rẹ̀ ń bọ́ lọ́dọ̀ rẹ̀ lóko ọlọ́hún. Èpè rẹ̀ ń bọ́ lọ́dọ̀ rẹ̀ lóko ọlọ́hún. Ìsọkùnrin ìsọbìnrin ni bá ń gbé mi ṣe pé. Béwu rẹ̀ bá bójú ẹ̀yí abẹ́ ìpèpè lè pé. Èpè rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ lóko ọlọ́hún.
masabo si fe nikan eyan wa masabo si fe nikan eyan wa gbogbo tolorun ba bu we taraye ma e mo masabo si fe nikan ranti allah o to ba lana to tun lo ni ma ba gbe tu ba ro to ba fe ko ni atola o sunwa dada to tun fe je okan ni lo omo alijanna masabo si fe nikan iyawa